tún kú lé láàárọ̀ yìí orin tó bá wọlé rèé odi ìkóró oyè náà kó lè wá odi ìkóró ṣáàdẹ̀ sọ fún yín àbá sọ fún yín Ganduje ṣe é rántí bá a sọ fún yín pé Ganduje bàbá dàmí wájú eléyìí náà kọ̀wé fiṣẹ́lẹ̀ báwọn òṣèré alága ẹgbẹ́ òṣèlú APC mọ́ èyí kí wọ́n padà tẹ̀lẹ̀ tútù láìpẹ́ bàbá ti tẹ̀lẹ̀ tútù Ganduje náà ni wọ́n ti yàn sípò tuntun àní gẹ́gẹ́ bí alága àgbà káfàtà ká máa nà ń bẹ́ẹ̀ ní ràbájì gan bẹ́ẹ̀ bá fẹ́ ra àdìrẹ ọ̀dọ̀ ìyálóde ọmọ wa mi wà àríkẹ́lẹ́ ti lè rí àdìrẹ tó jẹ́ ojúlówó rà o mo sọ fún yín náà ìdùnnú ṣubú láyọ̀ ìdùnnú ṣubú láyọ̀ ìdùnnú wo ló ṣubú láyọ̀ ilé-iṣẹ́ ìfọpo ìyún ẹbú ìfọpo Dangote wọ́n ti fọ̀rọ̀ síta wọn láwọn ń wònà ọ̀gá o ìpè nígbà tí ó bá fi di oṣù kejìlá ọdún 2025 àwọn ò ní máa ra epo rọ̀bì láti orílẹ̀-èdè Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè míì mọ́ níbo la ti máa wá rà ókè náà ẹni tí ò kì í parọ́ kì í ní kéèyàn ó parọ́ Tinubu ò sọ pé kí n parọ́ rí bó ṣe wà kódà kò sọ fún mi wípé bóyá kí n tiẹ̀ ṣe nǹkan kan fáwọn oníròyìn kankan tó ń ṣe nǹkan kan rí ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí iná ló fọ̀rọ̀ lédè ó ti di gùgùtì ẹ bá jí dóko láàárọ̀ kùtùkùtù oko lẹ́ẹ̀ máa bá gùgùtì èmi kọ́ mò ń sọ̀rọ̀ o gómìnà Lawal àti ìpínlẹ̀ Zamfara ó ní ẹni mi kùkùtì ara ẹ̀ lómi lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 mo wà kánpé ókè náà ṣe é rántí owó tá a fẹ́ yájọ́ kìíní àná láti fi lè ṣe òpópónà márosẹ̀ eléyìí tí ó wà láti Èkó sí Kàlàbà ìyún apá kìíní rẹ̀ ni o owó eléyìí tí ó tó mílíọ̀nù lọ́nà òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé méje dọ́là $747 million àti rí ìgbà o ó bani nínú jẹ́ ó gbomijé lójú ẹni pòròpòrò nítorí pé wọn ò rí ìgbéyàwó mi dàrú nítorí ẹ̀ ni wọ́n ṣe lọ sọná sí ibùdó ìtajà ìyá mi Priscilla ọmọ Òjó Iyabo Òjó ṣe rántí ó ti fọ̀rọ̀ léde òbúrú jà ká máa nà ń bẹ́ẹ̀ ní ràbájì gan bẹ́ẹ̀ bá fẹ́ ra àdìrẹ ọ̀dọ̀ ìyálóde ọmọ wa mi wà àríkẹ́lẹ́ ti lè rí àdìrẹ tó jẹ́ ojúlówó rà o mo sọ fún yín náà ó yẹ jẹ́ àná ń bẹ́ẹ̀ ní ràbájì gan ní skóńkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí ní firigidi fín Ganduje tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tẹ́lẹ̀ eléyìí tó kọ̀wé fiṣẹ́lẹ̀ ní kò pẹ́ yìí ó ti gba ipò tuntun Abdullahi Umar Ganduje náà ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí alága àgbà pátákáfàtà wọ́n ti Federal Airport Authority of Nigeria ìyún ìgbìmọ̀ àwọn aláṣẹ eléyìí tí ó ń darí àwọn ibùdókọ̀ òfurufú wa fáàn ilé náà ló wáyé lẹ́yìn ìgbà tí ó ṣọjọ́ díẹ̀ tó kọ̀wé fipò lẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀sìn máa gbàgbé ká sọ fún yín náà tẹ́lẹ̀ dédé tó fipò lẹ̀ náà ni wọ́n ti yan Ali Bukada lórí gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀wẹ̀ máa bá mi bọ̀ wá ẹ̀ ń bá lọ báyìí lọ́ba wò nínú atarodo àti tòmẹ́tò ẹ fi magí sí ẹ̀sìn ẹ wá tàtàṣé sí o ẹ má gbàgbé tí ń tòmẹ́tò ìdùnnú ṣubú láyọ̀ bí mo ti kọ́ lẹ́ẹ̀kan ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ fún iléeṣẹ́ Dangote èyíùn Davankuma Edwin náà ló fọ̀rọ̀ ọ̀hún léde nígbà tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu ó ní wípé nígbà tí ó bá fi di oṣù kejìlá ọdún 2025 ó ṣeéṣe kó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan wọ́n ti máa ra epo rọ̀bì eléyìí tí wọ́n máa fi fọpo ní iléeṣẹ́ Dangote ìdùnnú ló ṣubú láyọ̀ èmi tẹ́ ń
wò yìí Tinubu ò sọ pé kí n parọ́ rí láyé kódà kò sọ yí pé kí n mú àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn kan ní gidi gan kú ẹni tí ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ tí ń lọ nílẹ̀ yìí ìyẹn mínísítà fún ọ̀rọ̀ tí ń lọ àti ìtanijí lórílẹ̀‐èdè wa Nàìjíríà Alhaji Muhammed Idris náà ló sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni kò fìgbà kankan láé ó sọ fún òun wípé ẹ lọ mú wọn ẹ lọ sọ wọ́n sí gbàgà tàbí kẹ́ẹ̀tì ẹ̀ parọ́ wípé kẹ́ ẹ lọ mú àwọn oníròyìn eléyìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń tako ìṣèjọba yìí ó ní kò sọ́rí o ọ̀rọ̀ òun náà ní Idris ló fi léde nígbà tí ó ń gbàlejò àwọn tí wọ́n wá ṣe àbẹ̀wò nínú ìgbìmọ̀ àwọn tí wọ́n jẹ́ alákọ̀ọ́tọ̀ ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Nigeria Guild of Editors eléyìí tí akọ̀wé wọn yún ọ̀gbẹ́ni Ọ̀nùọ́là Ike àti igbákejì ààrẹ wọn ọ̀gbẹ́ni Sebastian Abo tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n léwájú fún ìlú Àbújá náà ló ti ṣẹlẹ̀ àná ló sì wáyé. sí ipá aláàlá yín bó ṣe lè hùn kó ròkè tó ilẹ̀ ló ń bọ̀ ẹ lè ṣí mi nídìí bọ́mọdé yín bá dóko láàárọ̀ kùtùkùtù gbàgbà yín jí dóko lọ́wọ́ ọ̀dájí gbogbo lẹ máa bá gùgùté tèmi o ẹni fara ti gùgùté ara ẹ̀ lásán náà ló fara ti gómìnà Lawal náà ló sọ̀rọ̀ ìwádìí ètò ìdìbò ọdún 2027 gómìnà Dawud Lawal ti ìpínlẹ̀ Zamfara náà ló ti fọ̀rọ̀ ọ̀hún léde pé ẹ̀rù bà mí mo ní Jésù lólúwa o ó ní kò sí ipá kan eléyìí tó lè ba òun lẹ́rù gómìnà ọ̀hún náà ló fọ̀rọ̀ ọ̀hún léde ní àná yìí tí í ṣe ọjọ́ àlárúbà nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń kópa nínú ètò tó ní ṣe pẹ̀lú òṣèlú lórí móhùnmáwòrán kan nínú ìfọ̀rọ̀lédè rẹ̀ ó ní gbogbo báwọn èèyàn ṣe ń gbé lọ́tún lọ́sẹ̀ bóyá wọn ò fẹ́ gbé òṣèlú PDP ilẹ̀ tó wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressive Congress èyún APC ènìyàn ni sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní owó tó tó $747 million eléyìí tí wọ́n fẹ́ yá láti fi ṣe òpópónà Kàlàbá sí ìpínlẹ̀ Èkó ìyún òpópónà márosẹ̀ ìjọba àpapọ̀ náà ni wọ́n sọ yìí pé ọwọ́ ti tẹ̀ ọ́ wọn láwọn ti rí ìgbà kódà gẹ́gẹ́ bí wọ́n ti sọ ẹni tí ó sọ ọ̀rọ̀ ọ̀hún lánàá àná yìí ti ṣe ọjọ́ àlárúbà adarí fún ẹ̀ka ọ̀rọ̀ tó ń lọ àti ìfiléde ní ẹ̀ka eléyìí tí ó ń rí sí ọ̀rọ̀ ìnáwó ní orílẹ̀-èdè wa Nàìjíríà èyí Muhammed Banga náà ló fọ̀rọ̀ ọ̀hún léde o ó ní pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí ó ní ọwọ́ wa ti tẹ̀ ẹ sì má gbàgbé pé owó ọ̀hún ni wọ́n fẹ́ lò fún ojú àkọ́kọ́ tá a mọ̀ sí phase 1 àti ẹ̀ka àkọ́kọ́ tá a mọ̀ sí section 1 eléyìí tí wọ́n sọ yìí pé ó tó kìlómítà 47 kìlómítà èyí ohun tí ó gbéra láti Victoria Island tí ó fi dé abúlé ẹlẹ́kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Èkó Samuel Olúbáyọ̀ Ọlámídé lórúkọ mi o ẹ sì má gbàgbé apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà yín ni tẹ́ ẹ bá fẹ́ ra àdìrẹ́ tó jójúlówó ìhà ilẹ̀ ti lè rí ó ṣe kéré ó dàbọ̀.